batin baby gigani akoda yelo oluwa mi obalai ibile ase don gbogbo batin je yi mi ni o hello mose ori mo la ni omo tun la se o ti kekere moju oluwa dagba sinu imo lo o ma fi ode orun ni olorun eyin agbagba to ti fowo ida lele Alawadi ola loke igbowo okuta meta na igbowo ikini pe ma wole keji pe ma rora iketa pe pa ko mona kilo wa se lode igbowo Alawa Afreda kitobi ajayi baba mi ti nbe lajelu awon to fo hun tantan lori apata oba tin je imi ni Alawon agbayo Alawon Samuel baba Tunde baba mi o Alawon ori olu abi samo eselu ese epo ibi ese epo ariwa talala omo ibc je ibc anu omo igba nla so bi agogo omo ido osu bolodo kabese olohun ni emi fe o emi fe lati rolu pela o ninu aye mi Oluwa, bodelo ni o.
I said,
Ay,
Hello,
Wolubili gaba
Adadula, Adadula le kakai, Adadula. Arabuli ya kanta elimio. Agama gagua gagali gogo gagamo gagaguga. Oma kagere koya gwakala bani boba boju apo. Arabuli ya kajali karabambu. Iba gogo awon lore patapata iba awon aduni lo o. Alarun baba mi woni ona wa mi mo ti be nilu igbowo mo fe ki so ori ran mi Abo Jesu wa o eh eh Selekun Alolo Sokalewa o Ya tabili kuni yakada sabili kuwanira halimu tiri kubili ya wahatili wa afili wa afili tili kuni yakada hasimi Yali ragada Namiyo Eyin paye ba mi be mi lo mo Editi mejanu Sakala wa o Afero wo re o larin wa abi amo lonu Ali wuli yaka ajirimi Tirikuli ya tiri sabitu Ya alira ya alimi Uli ilika jirimi sida Akakakuli kujirimi tu Tuli ya ka asiri atuba Arakantali kujirimi huwa Aribi tiri sirikuli pia Atarali ukajiri salimu Elimi ya raba biri la wala Sarale karabira jirimi Elimi bura bura obato bura jirara bimimi Warabili lama gaba kuyunga pita tani kiri Kapo Ala la wale kwata ila bili aliasi Warai kuyunga ta laiki Waholo piye Matema ama kabi Kabi kuyunga bi kaba dana nino Nutana kuyunga biara Biara bata mudu kata sididiru Nyala kajairu la mafadi alilu Olong wogo jale beli iki karahama diriu Mari ulika adirala anajiri biwale kigandarau Olong wogo jale dapiti magba Eli wuli mini siri wuli ya Aka
jaka biri no se biri la o wala elimi ala o arakada elimi jiri buti ala o ara fabira ajorara elimi ajonjo ajorara elimi ajonjo elimi ajonjo elimi ajonjo ajorara elimi ajonjo ajorara elimi ajonjo ajorara elimi ajonjo elimi ajonjo elimi ajonjo ajorara elimi ajonjo ajorara elimi ajonjo ajorara elimi ajonjo afiyoba la ojo pelu afiyoba la ojo pelu afiyoba la ojo pelu afiyoba la ojo pelu oso ile wa ko ni lejo afiyoba la ojo pelu aja ile wa ko ni lejo afiyoba la ojo pelu Alleluia. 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 Isha nansha ti bere. I've started my administration already. Nebi to wa yen. Where you are? Where ni to wa lagbe? Look at the person beside you. In talk be come. One is consuming one. Wherever koju were. Mad wants to cook face mad. Agbara fa gbe agbara. Power wants to consume power. Oro fa gbe oro mi. Words want to consume word. Covenants wants to kill up covenants. Likewise, covenants wants to covenants. Power of words wants to consume word. The floor is so wide. It's so long. We cannot walk it to the end. It is this word I'll see your you can shout seven amen. God has gone before you to what? Consume it in the name of Jesus. Amen. Amen. Amen in Jesus' name.